ẹ káàbọ̀ sórí ètò Ojúlówó ọmọ Yorùbá. Kí ló dé tí àwa Yorùbá tá a mọ̀ sí agbára lò tó yẹ pé tí wọ́n bá ti gbé agbára fún wa ara wa náà láàmú lu agbára ilé lórí? Àwọn ajínigbé ń bẹ́ńbẹ́ àti ìrògùn wọn sẹ́, àwọn tí wọ́n ń jalè ọ̀lẹ ara wa. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nígboro Ìbàdàn nínú ìwádìí kan tá a ṣe. Àwọn ọmọ ìgboro Ìbàdàn, àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n pààyàn ní Ìbàdàn. Orúkọ arákùnrin tí wọ́n ní wọ́n pa òun ni wọ́n ń pè ní Òróró. Wọ́n ní wọ́n pa láwọn bọ́ìsì àwọn náà ni wọ́n pa. Wọ́n ké gbàjarè síta lọ fún Alhaji Oríyọmí Hamzat. Kí wá ló dé? Tẹ́ bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ní ẹ fi pààyàn nǹkan dáadáa tí ò ní ìtumọ̀ mọ́ra wọn. Pé gbogbo àyè tẹ́ bá dé láyé kò síbi tẹ́ dé tí wọ́n ti gbowó ọmọ takú, kò sáàyè tẹ́ dé tí wọ́n ti gbowó ọmọ gbòòrò tá a bá ń tara jẹ lókun, kò síbi tí ọ̀rọ̀ pé àfa akọni tó wà nílẹ̀ yìí kò síbi tẹ́ tí wọ́n ti gbà bẹ̀rẹ̀ dé kò. Kódà bẹ̀rẹ̀ dé ilẹ̀ Haúsá, kódà táwọn Haúsá ló le jù, tilẹ̀ Ìgbò ló le jù, àwọn ìlú yẹn ló le jù, tilẹ̀ Yorùbá tó sẹ́pẹ́rẹ́. Débi pé àwọn ẹ̀yin tẹ́ wá yàn láti dáàbò bo aráàlú, no matter nítorí ọ̀sẹ̀lẹ̀ ó yẹ kẹ́ ti ẹ̀ kọ́kọ́ protect kẹ̀kẹ́ sẹ́tù mátà yẹn ń bẹ̀. Àwọn tó wà, àwọn bọ́ìsì yẹn tó wà ń bẹ̀, wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n pa ẹni tí wọ́n pè ní Bòróró. Pé ọmọ Yorùbá ni o, ṣùgbọ́n Bòróró lórúkọ tí wọ́n sọ gẹ́gẹ́ bí àwọn ọmọ láti máa ń sọ ara lórúkọ oríṣiríṣi. Kí wá ló dé? Kò sí irú tó lè fà, kò sí irú tó lè kó rí ọ̀sẹ̀lẹ̀. Ẹnìkan ò lẹ́tọ̀ọ́ láti pa ẹnìkan lábẹ́ òfin. Ẹnìkan ò lẹ́tọ̀ọ́ láti pa ẹnìkan lábẹ́ òfin. Ẹ̀yin wa káàkiri jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ bá dá sọ̀rọ̀ yìí nínú ìgboro Ìbàdàn. Tẹ́ bá fẹ́ wo ẹ̀kúnrẹ́rẹ́ fídíò yìí, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ gangan, báwọn tọ́jú ọmọ rẹ̀ tá ṣe sọ̀rọ̀, tí wọ́n ṣe iṣẹ́ gbogbo ẹ̀, tí wọ́n ṣe yá, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ lọ sórí ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat, ẹ wo gbogbo bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe ṣẹlẹ̀ ń bẹ̀, everything gbogbo ìṣẹ̀lẹ̀ pápátá ẹ rí ń bẹ̀. Torí pé àwa ò láǹfààní àti lè kọ́fà fídíò ń bẹ̀ kọ́mọ́dà bíi pé bóyá wọ́n mú ojú èèyàn, ṣùgbọ́n Alhaji Oríyọmí Hamzat ẹ̀ náà mọ orí èèyàn tí wọ́n jẹ́. Ìsìnkú tí ọ̀pá àgbàtà ni bá pọ̀ lórí ẹ̀ ń bẹ̀, kò sí nǹkan tẹ́nìkan fẹ́ nìkan ṣe. So Ojúlówó ọmọ Yorùbá táwọn fún mélòó wa ni pé káàdì bá mọ̀ pé àwa Yorùbá ara wa náà làǹfààní sí kíni o, làǹfààní nira wa náà là ń dá wa láàlẹ̀. Ojúlówó ọmọ Yorùbá ètí mo mú wá fún yín lówùúrọ̀ rẹ̀, àdúrà wọ́n gbàjú òní tí wà ọ́n ṣẹlẹ̀ yàjọ́ ni o. Ó dàbọ̀.